got to a certain point nínú ìwé Joshua in the book of Joshua, Joshua chapter 14. chapter 14. ní sọ wọn pé Joshua wá béèrè lọ́wọ́ Caleb. Joshua now asked Caleb that. ẹ máa gbọ́ o. ó ní níbo ló fẹ́ kí n fún ọ nínú ilẹ̀ Kénáánì tó rà àjọ wá ṣe àmì ìbí ni. After 33 years, 35 years. Where is it that you want me níbo ló to fẹ́ give kí you n on this fún land ọ. ó of ní fún mi Canaan? ní òkè. He said you should give him the top. ó ní now o ti wọ age of 82 now tó ń bá ní fún ọ ní òkè àgbàlagbà ni ó ní no ó nígbà mo wà ní 45 yẹn ó ní tí àkókò yẹn ó ní eégún mi sì wà bíi tàtijọ́. He said you are now 80 something. If I give you mountain now, you won't be able to climb ibẹ̀ it. dẹ̀ ni àwọn Amórì àwọn òmìnira yẹn wà. And those are the places where the giants are. Bíbélì sọ fún wa The pé Bible said that. ibẹ̀ ni wọ́n fún Joshua That was the Caleb. place that Caleb was given. Caleb tún wá Caleb ìgboyà jẹ́ kó gba òkè yẹn. Boldness make him to receive that mountain. ó gba òkè yẹn. He received the mountain ó gbà fáwọn ọmọ ẹ̀. for his children. bóyá mo ti ẹ̀ sọ rẹ̀ ẹ jẹ́ ká Joshua Let's open our Bible to the book of Joshua. Joshua 14 Joshua chapter 14. from verse 6. Láti ẹsẹ̀ kẹfà. ta lórí. aha ní Gígálì. aha ọmọ tí Olúwa sọ fún Mósè yẹn lọ nígbà èmi àti ẹ. aha ẹni 40 ọdún ni mí. nígbà tó rán mi wá sí ilẹ̀ Kénáánì bẹ́ẹ̀ ni mo mú ìrere tó dá wá. aha ṣùgbọ́n wọ́n arákùnrin tó ọlọ́jàwó yẹn àwọn arákùnrin tá a jọ lọ wọ́n àdé lẹ́ẹ̀lérí tiẹ̀ torí wọn nígboyà ó yá ṣùgbọ́n mo tọ̀ Olú Ọlọ́run mi lẹ́yìn pátápátá. Mósè búra ní ọjọ́ náà pé nítòótọ́ ilẹ̀ tẹ́sẹ̀ rẹ ti tẹ̀ ilẹ̀ listen ma thank you ma ìgboyà ni kò ní pé ntọ́lúwa ti wí. It is better that you hear the word God have said will surely come to pass. àwọn ará ilé mi lẹ́yẹ wọn lẹ́yẹ ìyá mi lẹ́yẹ kò lẹ́yẹ household o àbúrò mi want lẹ́yẹ it or kò not, lẹ́yẹ o whether they ọkọ are mi rich lẹ́yẹ or kò not, lẹ́yẹ o ìyàwó mi lẹ́yẹ kò lẹ́yẹ o whether my ọ̀rẹ́ wife mi is lẹ́yẹ kò rich or lẹ́yẹ not. èmi Peter I, Ọládẹ̀jọ Busayo Ogunusi, màá ṣàṣeyọrí. I shall make it. Joshua ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà ni Joshua spoke with boldness tábà kàtórí táyà because of our time. Joshua gba ibẹ̀ Joshua passed through the place ó dẹ̀ débi tó lọ. and he got to his death. after bá ti jẹ́ Holy Communion tán After we might have yọ finished it ìbẹ̀rù in the Holy kúrò nù ọkàn gbogbo ẹ̀jẹ̀ máa ń bẹ̀rù. take away fear mo from máa your ń ètè tí mind. bá ń bẹ̀rù. I hate somebody that fears. even kí o bá rí n tó jù mí lọ o ò lè rí bẹ̀rù lójú mi. Even if I see something that is beyond me, you can never see fear torí on mo mọ̀ me. pé n tó wá Because I know that nǹkan yẹn máa ó wá ni ó máa lọ. that thing has come and it will surely go. bá a bá ju ọ̀bẹ sókè yóò wálẹ̀ náà ni. If a knife is being thrown I up, it don't will need to surely die come kíkú ó down. tó dé. Mi ò ní láti kú before death come. nígboyà ló ń gbogbo tó bá fẹ́ ṣe. Make sure you have boldness in everything that you are doing. mo wòra rẹ tó o bá ṣubú o tí ì ṣubú ẹni tó ṣubú tí ò dìde ló ṣubú. If you fall, you have not fallen. It is when you fall that you refuse to get up that you ọkọ are ẹ falling. o máa rọ́kọ mi ìfìyẹn lẹ̀. Somebody rejected you. You wọ́n will see sáàkì another ẹ. husband. You have been sacked. wọ́n nídìí ẹ mọ́ bẹ́ẹ̀ ni ẹ. They don't need wọ́n you there nídìí ẹ mọ́ bẹ́ẹ̀ anymore. àwọn kan wá ọ. Somebody else are looking for you. ọkọ kan fi ọlẹ̀ kò nídìí ẹ mọ́ A nìyẹn. husband rejected you. He needs you ẹni no tó more. fẹ́ràn tó máa ká ẹ bí ẹyin ń retí ẹ. Somebody that will take care of you like an egg will still come and search for you. iṣẹ́ tó máa dete sọ́dọ̀ ọkùnrin tó máa pa ẹ́. Instead of you to remain with a husband that will kill you. àwọn màmá wa tán jókòó yìí ni wọ́n ti gba òṣùká pé báwọn ó ti gba kúrè. Our mother here, they've already taken their faith that this is how they are going to ìwọ die. ọmọbìnrin jẹ́ kí ọ̀run àti ayé mọ̀ pé ìwọ ò ní bá lọ You báyìí. young lady, let heaven and earth know that you will not die this way. bíbélì sọ pé The Bible said kí divorce má ṣe wà. that there shouldn't be divorce, nígbà oníkó gbọ́dọ̀ sí divorce. that there shouldn't be divorce. listen èmi ń sọ fún ọ lónìí tí ọkọ rẹ bá ti yọ̀bọ̀n sí ọ divorce yẹ. But I'm telling you today, if your husband should point a gun at you, please divorce him. I'm telling you the truth. Mo sọ òtítọ́ fún ọ. ọ yọ̀bọ̀n sí ọ. He's pointing gun at you. wàá jẹ̀bi ọba dọ̀rùn tó rórí kú You pé will kú be ń bọ̀. guilty when you get to heaven because you saw the death while it was coming. orí pé kú ń bọ̀. But you saw the death while it was coming.
tó ní ẹ bíbélì ní ká má divorce. And the Bible said we should not divorce. èèyàn dẹ̀ gbébọn tiẹ̀ báyìí. And you saw somebody pointing gun at kó you. tẹ̀ kó ṣàṣàlà fẹ́mi You ẹ̀ did náà. not even run for your dear bó tiẹ̀ life. máa padà bẹ́ẹ̀. And even if you are going to go back to the kọ́kọ́ place, yẹra kó ní olúwa you should ọwọ́ rẹ mo fi èmi mi lé. step aside that má God jẹ́ has ọyẹ́ ló pé committed tó ọba my ti life kú unto jọ́nà your ọ̀rọ̀ hand. àpáàdì ló máa yọjú sí. But if you die, you are going to the hellfire. I'm not teaching you ntí o da. Mi ò kọ́ ẹ ní nǹkan tí kò dáa. bọ̀n tí mò ń sọ fún ọ ni pé. But what I'm telling you is that bíbélì sọ pé kí divorce má ṣe wọn tí divorce bá rẹ pé tó bá ká ìyàwó rẹ tó ń ṣàgbèrè tàbí kọ́kọ́ rẹ tó ń ṣàgbèrè ní ẹni divorce lè wà. but now bíbélì ò rántí sọ pé tọkọ rẹ bá fẹ́ pa ọ́ kò rántí sọ. Bíbélì said there shouldn't be ìkọ̀sílẹ̀. But if your Bible, the Bible did not tell you that if your husband wants to kill you, kò rántí mo ti rán létí báyìí. the Bible did not remember that, but I'm reminding you now. amen. Amen. rírí ọ̀ràn tí kàn bẹ̀ pé èyí sì ni another divorce mo mú wá tí ọkọ rẹ̀ bá ti yọ̀bọ̀n sí ọ sá níwájú ẹ̀. The Bible did not kí say ni the wáyé tí record. jésù sá nínú ìwé john chapter 8 tí wọ́n fẹ́ pa jésù olúwa tí Why kò did that- jésù láyàtà ẹ̀mí mímọ́ wáyé tí ọ̀fà yàrá bọ̀. Why didn't Jesus Am I waited when they communicating, wanted sir? to kill him? wáyé tí jésù náà rí pé jẹ́ ìyẹra àdìyẹ ìgbà tó wá yẹra tán ó padà wá now ó tún wá padà dọba lórí wọn. Jesus said Ó máa aside, padà later dọba. he came back. You will later become a king. mo ló máa dọba. You will become a king. má jẹ́ ká máa jà fún òkú rẹ̀ jà fún àyè ara Do rẹ̀. not allow us to be fighting for your dead body. Fight for your life. ẹgbẹ́ yìí obìnrin ìwà burúkú kún ọwọ́ yín. You know, you women, you are full of evil deeds. ọkùnrin náà Some men, èmi láyé mi me in my life, kí n rí kí ìyàwó mi wọ ṣòkòtò níkà see my Kondo wife daddy. putting on a short knicker. ọ̀sẹ̀ méjì ń wálé. 2 weeks, I will not come home. ẹni mọ́tò bá gbá kọ́ ní òmù nọ́mbà. It is not somebody that is hit by a vehicle that will nígbà take the àánú ẹ̀ place bá over the rọ̀ car. màá wálé. I'm telling you the truth. Mo sọ títọ́ fún ìyẹn ò mí wa. pé mo divorce. It does not mean that I have divorced. ìyàwó ó ní kí ni ń sọ fún ọ pé wà lónìí ṣé pásọ̀ ni ẹ máa pè ọ bí fẹ́ bó ṣe dá agbára ọlọ́run wò ó mú kóńdó lọ. máa jẹ́ kó o mọ̀ pé ọmọ alibá lòun ó mú gò náà lọ. kí wá ní bíbélì pé èmi kì yóò bẹ̀rù. mi kì yóò bẹ̀rù ọ̀kan nínú kẹ́kọ̀ọ́ pẹ́yẹpẹ́yẹ kì í ṣe tìyàwó ní wí. èmi láyé mi tí wọ́n gbé mò ń gbàdúrà fáwọn tí ọkọ là fún mi ǹjẹ́ yẹ obìnrin kan kọ ìlà kó bá ń fi ìgò kọlà kò ṣeé parẹ́ mọ́ It is not possible to clean a tó ṣe pò ó tribal mark. àyà hà ọkè kí wàá ní sọ́ọ̀sì kí ni ẹ má bìrì mọ̀ ń kọjá lọ lọ́n kọ́ bá yà mí nígò. What will I tell them in the church? That I was passing by some people now. èmi ọmọ ọlọ́mọ tí mo fẹ́ràn ọjọ́ alẹ́ mi dáadáa ẹ má fi sọ̀tàn wípé mo kọlà ta lọ́ba ń kọ́ ìyàwó lọ́ba kọ́ tán yà máa bẹ̀bẹ̀ darling please sweetie please iṣẹ́ èṣù ni èmi gan ò ní dúró tẹ̀sù ọ̀hún dègbé yọjọ sí àpapọ̀ I'm saying the truth Mo sọ títọ́ fún wa. mi ò sọ tí mo ń sọ nu mo sáré yà síbẹ̀ ni o I just mo gbọ́dọ̀ yà síbẹ̀ jẹ́ ìyà bẹ́ẹ̀. branched to that. máa padà sí tí mo sọ. I'm going back to what I'm saying. but ẹ̀yin sisters But you sisters, ẹ̀yin lẹ ní ọ̀pọ̀lọpọ̀ n tó pọ̀ jù. you have a lot. ó wà lójú ọ̀nà ọkọ ẹni tó ń fẹ́ ti ń gba ẹ létí ó mọ̀ pé ó ń fi sábùn ẹ pé tó bá During your délé courtship, the person you are dating has started slapping you. tó bá délé wàá fẹ́ kú. When you get to that house, you see hell. I'm telling the truth. jẹ́ kí n yà á bẹ̀. Let me deviate to that place. bro ìwọ náà ń fẹ́ yàn Brother, you are also in a relationship with someone. ìyàwó tó fẹ́ tó bá ti bẹ̀rẹ̀ ìbínú báyìí á fọ́ tv á The fọ́ rédíò wife you get married á when lọ bí she's mọ́tò ẹ̀ angry, á bàjẹ́. she will destroy everything in the house. ó tètè ó dẹ̀ nífẹ̀ẹ́ ìfẹ́ náà lọ fọ́ ọ ló jẹ́ And pé you said ó sì it's fẹ́. love. tv ló fọ́ ká tó wọlé She has ìwọ been ló máa breaking fọ́ lórí TV gbọ̀ bá wọlé because tán. you get married to her. When she actually entered the house, she's going to break your own head. I'm telling you the reality ma. Mo sọ títọ́ fún ẹ. Please Ẹ jọ̀wọ́. I'm begging you Mo ń marriage is rọ̀ wá. not
marriage is not die and àbí wọn ti Do sọ or die. do or die. Ìgbéyàwó bíbélì ò ní kì í tíkú yóò ṣe. fi yà wọ́n bíbélì ọ̀ràn ti sọ pé tíkú bá ti ń bọ̀ ẹ kọ́kọ́ yára kí kú lọ ẹ padà wá. The Bible did not remember to record that when death is coming, you should separate marriage yourself. is tíkú ó fi yà yín Marriage ìforítì is tí wọ́n sọ ni pé let do you kò apart. fowó ọbẹ̀ lẹ̀ That when he did not put ó ń down mọtí feeding money, he's ó ń wà tí ò drinking, tọ́ he's ó ń misbehaving, gbóbìnrin he's humanizing, ó ń ṣe tí ò tọ́ he's doing things that are, àwọn ìforítì tí bíbélì ní o Wrong. má wọrí o ti rí oko kúnlẹ̀ tó gbé pa sí. you can endure those bọ̀ tó bá words. ti di oní pé When it màá comes to the gún ẹ ń gò point of màá I'm gún ẹ going to lọ́bẹ hit you with màá sá ẹ ládàá bottle, òòlì ọ̀làdẹ̀jọ pé fi márèjì yẹn lẹ̀. I am telling you that you should leave that marriage. I'm telling you fi márèjì yẹn lẹ̀ please fi márèjì yẹn lẹ̀. Leave that marriage. sọ pé mi mo sọ bẹ́ẹ̀ Tell them that wọ́n bá I'm ní the mọ̀ one nǹkan that kan púpọ̀ told kò you. ní bẹ́ẹ̀ ni. If they tell them I'm teaching you the wrong thing, tell them yes. ìtí bẹ́ẹ̀lì sọ fún mi tí mi ká nìyẹn o. That is what the Bible has told me. tó bá di pé bóyá ó ń ṣe tí ò yàtọ̀ sí pé ó fẹ́ pa ọ́ mọ́ forí tì í. Apart from the Ọlọ́run fact ó that he rọ̀ ọ́ wants to kill you, bó bá ti you ń can do still níbọn endure it. má dà á But mọ́bẹ. when it comes to the time of gun, cutlass, wà á lose tí ò yẹ kó lose. wà á lose tí ò yẹ kó lose. you lose what you are supposed ẹ̀yin dádì àtẹ̀yin not mọ́mì to lose. Mommy and daddy, jẹ́ pé èpèlè fi ń ká ọmọ yín. that you are training your children with I'm sorry curse. to say bí ẹ pẹ́ ń gbin ẹkún ọ̀la lẹ́dọ́mọ ni. It's like you are planting tomorrow cry for those children. ẹ ń gbin ẹkún ọ̀la lẹ́dọ́mọ. You are planting tomorrow's weeping for those children. mi kò sí marriage tí wọ́n ti lè jà There is no marriage that there can be misunderstanding. kò sí marriage ọ̀hún. There is no marriage. tí n bá fẹ́ jà nílé pẹ̀lú ìyàwó mi kò ní If I jójú àwọn want ọmọ to fight with my children, kò ní jójú my àwọn wife, ọmọ. it won't be in the presence of the children. So àwọn ọmọ mi ó mọ wò mí àti ìyàwó mi ẹni pé are perfect. My children will be looking myself and my wife as if we are perfect. Ah di perfect. And we are not perfect. So now tó náà bá táwọn ọmọ náà bá ti dé ìkórìtà yẹn When the children get to that tí wọ́n bá point, fẹ́ lu ìyàwó ẹ̀ á rántí pé dad mi ò máa lu màmí rí. when he wants to beat his wife, he will remember that my father has never beat my mother before. tó bá dán o tí bàbá bá sọ̀rọ̀ á rò pé it's true daddy ò lu màmí rí. If he should try it and the father speak to him, he will remember that that is true. My father has bẹ́ẹ̀ never yín beat ọkùnrin my tó pé mother. ẹ sọ ìyàwó ní báńsì kìíní kan tẹ́ ń lu ìyàwó yín. But you husband that has turned your wife to punching bag, ẹ kì í ṣe èèyàn gidi you are not a good person. ọ̀run àpáàdì lẹ́ ń lọ. You are going to hellfire. gbogbo ọkùnrin tí bá ti ń ná ìyàwó ẹ̀ Every husband that beats his wife, gbogbo obìnrin aláwòkù ni wọ́n ó dídá ó máa bú ẹ. I'm telling you the truth ó máa bú ẹ kò sọgbọ́n tó your fẹ́ dá. wife will definitely abuse ìyàwó ẹ̀ you. á rí ẹ fín. She will disrespect ìyàwó ẹ̀ you. á fọ̀bọ lọ ẹ. She will disrespect ìyàwó you. á ṣe tí ẹ kó ṣe sí ẹ. She will do what she's supposed not to do. tó bá gbé ọwọ́ sókè lu ìyàwó ẹ. Once you raise your hand to beat her, bẹ́ẹ̀ ni pé ó ná áńgẹ́lì ẹ ni. it's as if you are beating your angel. I'm telling you the truth. Mo ń sọ títọ́ fún ọ. ẹ̀yin ọkùnrin tó pé eégún rẹ ò lé sẹ́gbẹ̀ẹ́ ń ta ìyàwó rẹ lẹ́gùn rẹ máa ń You lé sí. husband that you cannot fight with your mate outside. It is your wife that you can fight with. gbogbo egun tó ń gún ọ yẹn lọ sí Mushin bus stop bẹ́ẹ̀ yẹn kò ní That egun á your gún ọ. strong power that you think you have, go to the bus stop. gbogbo mọ́sù tí ń ràn ọ́ All the lọ́ràn ní muscle that is disturbing you, Mushin bus go stop to bẹ́ẹ̀. Mushin bus stop and go and test it. káwá wo àbọ̀ ìpadàbọ̀ Abidjan rẹ. Let's see the feedback of your power. gbogbo ọkùnrin ẹ dìde ẹ jẹ́ kí n gbàdúrà fún Let yín. every man rise to their feet. gbogbo ọkùnrin ẹ má bínú ẹ̀yin daddies ẹ̀yin brothers ẹ má bọ̀ wájú ẹ má Please bínú. come forward. ó máa dára fún yín It shall be well with you. lágbára Ọlọ́run ẹ̀yin bàbá yìí tẹ́ ẹ ti gbé ìwọ gan mọ̀ pé o ti gbé ṣù Ọlọ́run ló máa gbà ẹ́ ẹnikẹ́ni ò lè gbà ọ́ mo mọ ẹnìkan tó pé ìyàwó ẹ̀ I know of a man, his wife. á kó ìgò lẹ̀ He will
put bottle on the floor, ọ̀bẹ knife, àtorógùn. and turning stick. a wá sọ fún ìyàwó ẹ̀ a sọ fọ́kọ ẹ̀ She will now tell her husband, lò kánu mẹ́tẹ̀ẹ̀ta make use of any of these 3 items. tó o bá lò ó If you cannot make use of it, òun máa lò ó. I'm going to make use of it. tọkọ bá ti wá tọgbọ́n wá ń wò bí ọ̀dẹ̀ If the husband is now looking at her like a fool, á make sure pé òun fi ọ̀bẹ tàbí ìgò yẹn gún bí ò bá gún lọ́wọ́ á gún lẹ́sẹ̀. she will make sure she use one of those items on the husband. irú ọkùnrin bẹ́ẹ̀ Such a man, bí ò bá sọ ẹ̀mí nù if he did not lose his life, yóò sọ nǹkan tó dànù. he will lose something good. irú ọkùnrin bẹ́ẹ̀ kó fi márèjì yẹn lẹ̀. Such a man should leave the marriage. èmi ni mo sọ fún pé sórí woman yìí máa pa ẹ́. I told the man that this woman she's going to kill you. á bẹ́tà jẹ́ ó máa bá tiẹ̀ lọ. It's better you allow her to go. ayé kí la ayé máa wí ayé ńgbà ayé bá pa ayé tó ń bẹ̀rù náà ló máa sọ pé When she kills you, it is the one that you are talking about that will still say bọ̀dá lọ sí ilé ọ̀ sí lọ ilé ọ̀run ló pàdé lọ́lọ́. they will say you have gone home, but you have not gone home, you have gone listen to the ẹ̀yin dáàdì hellfire. tẹ̀ jáde. Daddy, listen. bí ìyàwó rẹ̀ bá ń ṣe tó fẹ́ If your wife is doing what you do not like, má lò ó do not beat her. jẹ́ kí ọlọ́run intervene Let God intervene. please. Ẹ jọ̀wọ́, ẹgbọ́n tí mo fẹ́ sọ fún yín listen to what I want bí to ìyàwó rẹ̀ bá tell ti ń you. ṣàgbèrè If your wife is committing adultery, yóò máa lọ ilé wọn. let her go back to their house. bí ìyàwó rẹ̀ bá ti ń yọ ìgò yọ ọ̀bẹ When your wife is taking out bottle and knife, fi márèjì yẹn lẹ̀. leave that marriage. ẹrẹ́sì kan mo sọ fún ọ o jẹ́ n repeat ẹ o Jẹ́ kí n tún sọ. bí ìyàwó rẹ̀ bá ti ń ṣe àgbèrè because obìnrin tó If bá ti ń your ṣàgbèrè yóò pa wife is ọkọ ẹ̀. committing adultery, she will definitely kill ẹ her gbọ́ mi wá husband. ẹ̀yin dádì ó máa ṣe kí ni o á pa ọkọ ẹ̀. She will kill her husband. number one nìyẹn bí ìyàwó bá ti wá Àkọ́kọ́ ń nìyẹn. yọ ìgò If your wife is taking out tí bottle, ń yọ ọ̀bẹ bringing out knife, tó lò máa gún ẹ. and say he's going to Mo hit dọ̀bálẹ̀ you fún with yín. it, Ẹ wò please, dọ̀bálẹ̀. I'm begging you. ọ̀làdẹ̀jọ́ sọ pé kọ obìnrin yẹn lẹ̀ I am telling you that you should leave that wife. because tó o bá kú wàá pa. Because if you did not die, you will kill that woman. èmi tí mo jẹ́ pásítọ̀ yìí Even myself, that I'm a pastor, mi ń gbọ́dọ̀ ìyàwó mi ò gbọ́dọ̀ fi nǹkan ya mi kí n rí ẹ̀jẹ̀ máa ṣe ń tí tó crazy ní orí mi. if my Oh, wife pastor should, ni mí o. me that I'm a pastor, if my wife should hit me with Ká something tó wá like sọ sea èyí blood, tẹ́ ẹ̀ I pastor. will misbehave. Mo Let sì alone mọ you ẹlòmíì náà that you ìtẹ́ are dúró not yìí. a pastor. ẹ́ ó fi ọ̀bẹ gún mi He hit me with ó knife. máa gún yànnàyànnà. you know I'm saying the truth. bí mo ti wà tí mo jẹ́ pásítọ̀ yìí As I am, that I'm a pastor, obìnrin lè hùwà kéèyàn ní tí ò sí wa tí ò sínú ẹ̀ kó bẹ̀rẹ̀ sí wù. when a woman may, Wọ́n á can frustrate misbehave, ẹ. that will make you to do what you are so not tí ò bá supposed ti to do. jẹ́ nǹkan méjì yẹn If it is not these 2 things, bó ṣàgbèrè fornication or tàbí adultery, ó fẹ́ gún ọ lọ́bẹ tàbí ó or ti you ń want gún to ọ hit you with knife tó or o bá wá kọ gun, ìyàwó rẹ lẹ̀ ẹ̀ṣẹ̀ ló if dá o you divorce your wife, you have committed a sin. ẹ̀ṣẹ̀ ló dá o. It's a sin. kí ni mo mú jáde báyìí. What am I trying to bring mo out? bẹ̀ yín ọkùnrin I am beseeching you, men. mo fi ìbáwáyé yín bẹ̀ yín I'm beseeching you. mo fi ibi tẹ́ ẹ̀ ń lọ bẹ̀ yín I'm beseeching you with where you are going. mo lu ìyàwó rẹ mọ́. Do not beat your wife again. gbogbo obìnrin pátápátá Every woman, tó fi dórí mama jíhò ní redeem up to Mommy Gio at tẹ́ ẹ within. dórí mama jíhò lọ́dọ̀ tí a náà ń bí To tẹ́ ẹ dé mama our jíhò own Mommy gbogbo Gio ṣọ́ọ̀ṣì here. tó fi dórí ẹ̀ ń tọ́kàn yìí aláwọ̀ kù gbogbo wọn. I'm telling the truth. Let's hear the reality. So ìgbé yẹn ti mọ̀ pa aláwọ̀ kù ló ń gbélé All kí ló of kù tó them ṣe are sick. sùúrù ni mọ́ lù mọ́. tẹ́yìn bá ti mọ̀ Don't pé beat her again. ìyàwó tí mo gbélé yìí o You know this one that I've gotten married to? ohun tó expect ni ó máa ṣe. She will be doing ẹ what you did jọ not mo tún expect. dọ̀bálẹ̀ fún yín ẹ jọ I am begging you, mọ́ lu ìyàwó rẹ mọ́. do not beat your wife. mo fi Jésù bẹ̀ ọ́ I am begging in the name of Jesus, mọ́ lu ìyàwó rẹ mọ́. do not beat your wife. ẹ ní ṣiṣẹ́ o You will not ẹ ní ṣiṣẹ́ o. misbehave. gbogbo àwọn tá à ń gbọ́ history pé wọ́n pàyàwó gbogbo wọn kọ́ ló pàyàwó. Every èmi wà tó pé ibi tó ti fi news that we bínú are hearing ẹ pé that they bínú eat- bá bóyá that ọkùnrin kill tán their wife. ìgbájú lásán lè jẹ́ kí they kọ́mi haven't ṣẹlẹ̀. done it willingly, it was true annoyance. I am begging you in the name of God Mo ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run. mọ́ lu ìyàwó rẹ mọ́.
Do not beat your wife. mo dání bó ti sọ̀rọ̀ yìí. Hold it as I am speaking. Yàtọ̀ sí pé ó yọ ògò yọ ọ̀bẹ Apart from the fact that he's bringing out tàbí pé ó ń ṣe battle or àgbèrè knife tí or méjì he's yẹn bá ti wà he's committing gbọ́ adultery. bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Bible also establish it. jẹ́ wọn bá tiẹ̀ lọ. Let her go. bọ́ọ̀ bá mọ lọ́ọ̀yà tí ó bọ̀ If divorce you ẹ̀ wá bá mi. don't know any lawyer that Mo will ní lawyer help you tó with pọ̀. divorce, I have Ń plenty bọ̀ gbà kan. lawyers that can help you. kọ́mọ bá tiẹ̀ lọ. Let her go. tó bá délé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ pé pásítọ̀ ṣọ́ọ̀ṣì tó lọ lónìí sọ bẹ́ẹ̀ kán ní à pásítọ̀ yẹn ń kọ́ yín ní tí ọ̀dà ni jẹ́ wọ́n sọ pé mo kọ́ ní When tí you ọ̀dà. get home, tell your friend. When they tell you that I'm teaching you It's the wrong better thing, kán ní mo tell kọ́ ní them tí it's ọ̀dà. okay that way. kẹ́mi rè ó gùn ju It's- kán ní mo sòótọ́ fún ọ kán fọ́ ọ̀rọ̀ lórí kàn kú tú ẹ It's kó better kú tú they ẹ. tell you that I'm teaching you the wrong thing and your life belong than me telling you what is the truth fẹ́ gbàdúrà and fún your life is shorting. I want to pray for you. àdúrà mẹ́ta tó le sí ni. There are 3 strong prayers. ẹ̀yin tẹ́ ẹ ti ṣìyàwó fẹ́ You that you have married the wrong wife. nínú ẹ̀yin bàbá tó jáde Among you fathers, mo pe àwọn ogun ọ̀run I call the host of heaven tí máa ń na obìnrin ìkà that do beat wicked woman. tí wọ́n bá rọ̀ lọ́kàn tí ò rọ̀ If you try to tán fẹ́ kó soften yí her padà mind tí ò and yí she padà refuse, and she lórúkọ wants Jésù her wọn á to lè change, jáde nínú ilé rẹ. she shall be pursued out of your life. Home in Jesus' name. Amen. mo wá gbàdúrà ẹ̀yin bàbá yìí I pray you, fathers, obìnrin tó ti ń gbégbèsí àti sọ ọ́ di bọ̀lì every woman that has been taking a step to turn you to mọ̀rọ̀ mo- Jésù kéèyàn bí ọmọkùnrin kó dúró báyìí kọ́ pé yọmọ bá ìyàwó ẹ̀ gbé báàgì. Jésù Olúwa kọ́mọkùnrin gọ́lọ̀tọ̀ báyìí a man that is as matured as this, kọ́mọ bẹ̀rù ìyàwó ẹ̀ pé bóun bá ti ń lọlé he should be afraid of his wife. mọ́mì That mo ti ń mommy, bọ̀ I am so ó coming rí pé o back ti home. pẹ́ You know that you are coming back late. àṣẹ ọ̀rọ̀ ni mo lò I use authority. ohunkóhun tí èṣù lè fẹ́ lò láti gba ara ìyàwó rẹ̀ wọ́n tó fi di gbẹ̀wù dání. Whatsoever the enemy wants to use to make you Lórúkọ Jésù, Ọlọ́run ò ní gbà fún. to a fool, the devil will not allow. ẹ ṣe àmì eléyìí ẹ̀yin bàbá yìí ẹ̀yin bọ́dà yìí lórúkọ You brothers Jésù and ẹ̀ ní fathers, kúkú obìnrin You will not die of woman. Amen. ẹ sàmì mo lẹ́ẹ̀ ní kúkú obìnrin Amen. Jesus. ẹ sàmì dáadáa ẹ̀ ní kúkú You obìnrin. will not die of woman. ẹ̀mí tó yẹ kí wọ́n gan máa lu obìnrin Every spirit that is making you to be beating your wife ẹ̀mí burúkú ni is an evil spirit. ọwọ́ ẹlòmíì ò dẹ̀ da bíríkìlà And ni some ọwọ́ yẹn hands yí bàjẹ́ are so strong. tó bá gbá ògiri létí ògiri ó wo ni When they hit a wall, the wall. irú will- ọwọ́ yẹn lọ là obìnrin mi gbogbo àwọn obìnrin tẹ́lẹ̀ tó Collapse. kọlà gbogbo ọkọ lọ́kọlà ọ̀pọ̀lọpọ̀ wọn lọ gbé ọkọ wọn ló fi Some women do not have natural tribal mark. It's their husband that gave them the mark. natural tribal mark ọkọ wọn ni ẹ pé ọwọ́ yìí ó le gan This hand is so strong. fáàmù ẹlòmíì dẹ̀ lé ó yí bàjẹ́ And some people palm are so strong. tó bá gbá ojú ẹ If he hits you, tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ti máa ń rìn rèé bó ti mọ ibi tó ń lọ rèé bó ti mọ. Ojú a máa tan náà báyìí ni ìgbájú ni mo fi Jésù bẹ̀yìn lẹ́ẹ̀kan sí. I'm begging you in the name of God. Gbogbo tí mò ń ṣe yìí Everything that I'm doing, à ń kọ́lẹ̀ lọ́run it is being written down in heaven. so tó o bá tẹ̀síwájú láti máa lu ìyàwó rẹ̀ Ọlọ́run ó bí If ọ you continue to beat your wife, the Ọlọ́run Lord máa will be bí ọ angry with Ọlọ́run you. máa bí ọ The Lord will ask you. mo sọ ọ́ I've Ọlọ́run said wà ń my bí lónìí o own. ó dẹ̀ The jẹ́lẹ́rìí Lord ẹ̀ is there, is my witness. Ọlọ́run jẹ́lẹ́rìí ẹ̀ lénìí. He is my witness today. I'm not preaching for you as bí kásá máa tù ọ́nú I'm not tù ọ́nú mò ń sọ tí bẹ́ẹ̀lì sọ pé ká máa ṣe Mi ò wá for me to console you. please Ẹ jọ̀wọ́, má lu ìyàwó rẹ mọ́ do not beat your wife tó o again. bá fẹ́ rí ìbínú Ọlọ́run If you don't want to see the anger of God, má lu ìyàwó rẹ mọ́ do not beat your wife again. tí ìyàwó bá ń provoke ẹ láti bínú If your wife is provoking you, please ẹ jọ̀wọ́, àwọn kan wà tí mi ò lè sọ ń ta báyìí there are some things I cannot say outside like this. ẹ ṣe síta.
yín máa gbà. Ìlérí àṣẹ. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Ẹ gbọ́ kẹ́ tó lọ. Listen before you Tí go. bá ti sọ̀rọ̀ ìtàn láàrin 10-15 minutes. After 10-15 minutes, Olúwa ní kí iṣẹ́ kan fẹ́ ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin. the Lord said I should do particular work for Màá the ṣe men. láìpẹ́. Iṣẹ́ yẹn ni pé The work is that ńgbà bá yẹ má wọ̀rẹ́ má jẹ́ when sọ̀tà. it is time, I will call you. Hallelujah. Amen. Gbogbo ẹ̀yin obìnrin pátápátá ẹ dìde dúró. Let every woman rise to their feet. Ẹ jẹ́ dìde. You better rise to your feet. Ẹ ṣe àmì ẹ̀yin obìnrin yìí. Echo this statement, you women. Ọkọ rẹ tó ti yọ bóoran. You- Ẹ̀mí tó jẹ́ ọ̀yàwó Ọlọ́run kò lè jáde inú ẹ̀. Amen. Ẹ jẹ́ sàmì. You better echo amen. Olúwa kò lè jáde nínú ẹ̀. Amen. Listen everybody. Ẹ tẹ́tí sílẹ̀ gbogbo ènìyàn. Ẹ̀yin obìnrin yẹn listen. Women listen. Gbogbo ọkùnrin pátápátá Every man tẹ̀ ń wò yìí. that you are looking at, They are your baby. ọmọ ọwọ́ yín ni wọ́n jẹ́. Amen. Ìyàwó àlè. Ẹ listen everybody. Kò sí éèjì tí ọkùnrin lè ní lórí. Listen lẹ́rìn mọ́mì. Kò sí éèjì tí ọkùnrin lè ní lórí. Baby ni. No matter how old the man may be, he is still a baby. Ọkùnrin dẹ̀ wà. Kí tabako ọkùnrin jọ let me say 90% wọn kì í fẹ́ adapt sí intent correct wọn sí pẹ̀lú agídí. Tó bá fẹ́ correct ọkọ rẹ̀ mọ́ correct ẹ̀ bí pé ìwọ lọ̀gá rẹ̀. If you want to correct your husband, do not correct him Bí ẹni with pé ìwọ lọ̀gá ẹ̀. Please tó bá fẹ́ Annoyance. correct ẹ̀ máa fi wisdom àti ìrẹ̀lẹ̀ bá sọ̀rọ̀. Tí o bá Use wá gbọ́ wisdom. àdúrà lọ́rọ̀ rẹ̀ nídìí. to talk to him, and if he refuse to listen, Ẹ̀yin obìnrin kan wà nú you ẹ̀yin should obìnrin tí talk mò to ń wò him yìí. with prayer. Ẹlẹ́ran ìyàlẹ́nu mi. Some of the Má women bínú, are jẹ́ n so sọ reason. stubborn. Jẹ́ sọ reason. Reason ni Let me pé tell you the reason. bí wọn bá tí ì ná obìnrin mi ara rẹ̀ ìwálẹ̀. If some women have not been hit, they will not Then they will be not. at ease. They will not. Obìnrin mi tí o bá jẹ́ kán gbé gbàjú fún gbó ọ̀tí tó bá tó gbé gbàjú fún gbà igbó ìgbà sàgbé pásítọ̀ ni mi a lot of ìrírí láti rí sà mọ́ mọ́bìnrin kan tó pé ní àgbàtọ́kọ̀ ẹ̀ bá lù ú ló máa tó gbọ́. I know of a woman until her Ẹ máa wo. husband beat her. That is Ẹ wo when bí o. she's going to obey her Ẹ wo husband. chíà yìí Look at this chair. ẹ máa wo ẹ má máa gbé aago yìí síbí mọ́ ọkọ ló sọ bẹ́ẹ̀ o. The husband told her not to be putting the clock on that chair. Bọ́ọ̀ kọ́ dé níjọ́ kejì When á the tún bá aago husband yìí. Ṣé bí mo ní ẹ máa comes gbé aago yìí síbí you mọ́? will still meet it on the chair. Wọ́n á gbé kúrò. She will remove it. Tó bá tún dijọ́ kejì wọ́n á tún bá aago mi. The next day, he will also meet it on the chair. Tí ọkọ bá mú ìyàwó yẹn mo ń The sọ day the ìrírí husband tí will mo rí ni o. now, I'm telling you from Ọkọ á mú ìyàwó yẹn experience. á wá lù bí ẹ lù bàrà. When the husband now eat the wife, Tí ayé ò fi ra ayé wọn ní rí aago ìbímọ. till the end of the world, you will not see the clock on the chair. Why like that? Why is it like that? Àbí? Torí kọ́kọ́ lù ú ní ó tó gbé ẹ má gbàgbé mi torí pé tí n bá tún gbé mi ìbí ìfọ́tí ni. Ṣé wà nìyẹn? Please mo Ẹ fi jọ̀wọ́. Jésù Olúwa bẹ̀ wá. I'm begging in the name Ẹ of má jẹ́ God. káwa náà máa gbé ẹ̀mí tó máa mú wa tí ilé ẹ̀ fi máa gbóná yeye Do not yeye. allow us to be displaying attitude that will make the Ẹ house jẹ́ to be kí hot. àlàáfíà máa wà. Ọkọ rẹ lè mọtí, ó lè máa mu sìgá, Your ó husband lè may máa be drinking, he might be gbóbe. Ìwọ smoking, he náà might be ti rí womanizing. oko kúnlẹ̀ ò tó gbé pàṣẹ. You have seen him before you get married to him. Àgbélébùú ni ọmọ rú lọ ní o. It is your cross, you have to carry it. Ọ̀tà ká ọ̀dà ta. O ti rí o tó You fẹ́. have seen him before you get married to him. Pọ́lọ́ tí lọ fẹ́. That you get Ní tó married kù to ni him. pé máa fi àdúrà ràn lọ́wọ́. Just be helping him in prayer. Bọ́ọ̀ bá kọkọ rẹ torí pé mo ti If you àgbèrè divorce ló your ṣe o. husband because he's drinking, you have committed an adultery. Àgbèrè ló ṣe o. O lè kọkọ torí pé ẹ ń gbóbe ó sì You gbá. cannot Torí pé sọ pé ní ìkẹyìn divorce ọjọ́ your husband. obìnrin méje yóò so mọ́ ọkùnrin But kan. Bible say, So ara rẹ̀ ní í ṣẹlẹ̀ o. Please. ẹ jọ̀wọ́, Ẹ̀yin mọ́mì ń tẹ̀ ń dálẹ̀ ló you pọ̀ jù. mommies, it is what you are Tí causing. obìnrin bá provoke ọkùnrin. When a woman provoke her husband,
mo sọ̀rọ̀ kan fáwọn ọkùnrin pé mo mọ obìnrin kan tó yẹ pé I know of a woman that tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ báyìí when she starts with aṣọ her ọkọ ẹ̀ husband, ní aṣọ mú á ní kí She ọkọ will òun ó love lu òun her bí ọkọ husband. ẹ̀ ò bá lù kò ní filẹ̀ o if the husband did not beat her, she would tó not máa leave di the aago husband. kan lóru aago méjì òru ó máa dìgbé àní lùmí ni Till 2 lùmí a.m. lùmí she still lùmí love her tọkọ bá wá husband, lù ú insisting that he should beat her. ara ẹ̀ wá balẹ̀ And when the husband beat her, she will now á wá lọ be sùn. comfortable. She will now go to bed. ẹ jọ kí ni ká ṣe pẹ̀lú yẹn Please, what should we do about such a woman? ẹ jẹ́ n gbàdúrà fún yín Let me pray for you. má jẹ̀mú tó lò ní gbádùn má rí jẹ Every covenant that say you not enjoy your ṣé marriage, àmì má jẹ̀mí ó jáde lẹ́ẹ̀kan. this marriage go out in Jesus' name. Amen, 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 in Jesus' name. ẹ̀yin Fire. èèyàn ọlọ́run ó máa dára fún yín o Amen. ilé yín ò ní gbóná mọ́ Your home will not be hot. ọ̀dẹ̀dẹ̀ yín máa tòrò Amen. ìlérí ọlọ́run yóò The ṣẹ promise of God will Ògo fún come ọ, to Kristi. pass. Amen. ẹ jẹ́ àjọkọ̀ Let's be ẹ seated. pàtẹ́wọ́ fún Jésù. Clap your hands for Jesus. wẹ́ èmi ọ̀ máa try best mi I will continue to try my best. ọwọ́ ẹ̀ ló kù sí. It is left to you. so mò ń sọ̀rọ̀ nípa lílé àkókò ẹ̀ I'm talking about you pursuing your time. mo ní ẹ tó máa lé àkókò ẹ̀ So somebody who will pursue his or her á time jẹ́ ń tó ní boldness. will be somebody that has boldness. Tony number Igoya. 2 Secondly, wọn kì í surrender lórí failure. one, they don't surrender for failure. number 3 Ìkẹta, they pursue their future than food. wọ́n máa ń lé ọjọ́ iwájú wọn ju oúnjẹ lọ. ẹlòmíì oúnjẹ ọba ti jẹun ó ti tán Some people, once they have eaten, that is all. oúnjẹ ni Once they have eaten, that is all. ẹlòmíì lè jẹ ilé Some people can eat a whole house. gbogbo owó tó yẹ kó fi kọ́lé ra lẹ̀ ṣe gbọ́ ẹ̀ oúnjẹ ni. Every money he's supposed to use to build house, he has used them to eat. number 3 number 4 Ìkẹrin, wọn kì í ṣépè fúnra wọn they don't curse each other. pé àwọn gbé àwọn dáràn orí àwọn ti burú ayé They àwọn don't curse bàjẹ́ themselves. They don't speak negative words to àwọn tó lé themselves. àkókò kì í ṣe bẹ́ẹ̀. People that have pursued that time don't do that. next wọn kì í wo problem wọn bíi destiny wọn pé àwọn ti gba kámú Ìkarùn, they don't see their destiny as their fate. pé wẹ́ kámílẹ̀ àwọn ò kì í lówó That in their family they are not always rich. wọn kì í gba kámú. They don't take. then they always have determination Wọ́n máa ń ní ìpinnu ìpinnu. determination Wọ́n máa ń ní I ìpinnu. will succeed Wípé àwọn máa lo àlùyọ. I will make it Pé àwọn máa ṣe àṣeyọrí. kò sí tó wù kó lè ṣẹlẹ̀ Whatever that happen, àwọn adébi táwọn ń lọ they will get to their destination. àwọn máa débi táwọn ń They lọ. will get to their destination. gbọ́ eléyìí Listening to this, ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí wọn wọn kì í gbàgbé ẹni pé àwọn ti ṣubú páwọn ò ní dìde mọ́. whatsoever that happen to it, they don't see it as failure that they are falling, they will not rise up again. dẹ̀ ilé ní kí gbogbo èèyàn kó gbọ́ bó o bá gbọ́ ohun tí mò ń sọ tẹ́lẹ̀ gbọ́ ilé kó If fi you sínú don't ọkàn. hear everything I've been saying before, please listen to this. àwọn tó ń lé àkókò wọn Those that pursue their time, wọn kì í gbọ́ bad news. they don't listen to bad news. ẹni tó ń ta flower wọ́n máa ń jẹ gbèsè ẹni tó àwọn kan lè jẹ gbèsè ìwọ ò ní jẹ gbèsè. Some people that may run into no loan, but ẹni you will tó not run ń into lé debt. àkókò rẹ̀ kì í listen sí bad news. People that pursue their time, wọ́n ní tẹ́tí sí ìròyìn burúkú. wo mi ma mo like àwọn radio programs máa ń gbé àwọn radio program but radio program bá ti ń di nǹkan bẹ àṣírí ayé burú ayé gbẹgẹ èmi ò kì í bá wọn gbọ́ torí mo mọ̀ pé definitely ayé gbẹgẹ you I can listen never to- change my mentality débi pé màá máa bí n bá fẹ́ gbọ̀nà mo ṣe ìmọ̀ wò bí o lè n bá fẹ́ gbọ̀nà oṣù ìmọ̀ wò bí o lè ó di dandan kidnap and bell everywhere ìyọ kọ́ ló máa explain fún mi pé kí n ṣọ́ra fọwọ́ náà ìwà ìwọ kọ́ ló máa sọ fún mi so ẹnikẹ́ni tó bá ti fẹ́ ṣàṣeyọrí kì í gbọ́ bad news. O ò lè yí ìrònú mi padà. Mo mọ̀ pé àwọn gbọ́mọgbọ́mọ wà, mo mọ̀ pé àwọn adigunjalè wà. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ ṣe àṣeyọrí kò ní máa tẹ́tí sí àwọn ìròyìn burúkú. ẹlòmíì láìkì àwọn ìròyìn yẹn tó láìkì ni ẹ gbogbo Some people like such epo news. epo àwọn kò lè kọ́mọ tí ń lọ. They don't know anything that is going on. tí n bá bèrè pé Cameroon prime minister àti British ọ̀sán kan fún wa ẹlòmíì ní kìtà ní ń jẹ́ bẹ́ẹ̀ ẹlòmíì ní ti ń jẹ́ bẹ́ẹ̀
Some people did not know kí the ló pe first nàìjíríà minister of wọn láwọn British. ọmọ bọ̀tán bá sọ pé ẹjọ́ kí ni wọ́n sọ ní nǹkan bẹ níjẹta ni But if you ẹ̀yin ask gbọ́ them mà what did they talk about, ajálẹ̀ ni wọ́n ní the bẹ content nìbàdàn they will tell you about. gbogbo ẹ̀ ó wà ní ọpọlọ rẹ̀ ó lè move forward Such evil news is full in their brain. ó lè move forward With that news, you cannot move forward. ó mọ tí ń lọ You don't know what is going on. the only tí ń lọ iye tán pa ń jẹ̀bú iye tán pa ń bàdàn àwọn èèyàn tán kidnap ní Òṣogbo àwọn tí wọ́n kó tán fi ṣòwò lọ́nà Ẹ̀gbá àwọn nǹkan tó máa ń gbọ́ It is only those ẹni who tó that fẹ́ were ṣàṣeyọrí kì í kidnapped gbọ́rú that ẹ̀ you knew. Anyone that wants to become success will not listen to such news. wọn kì í gbọ́ bad They news. don't listen to bad news. News náà máa ń gbọ́ ni pé kí ló máa favour ọ̀nà àwọn tó ní àwọn ti lè àwọn máa ń ta ike àwọn ń ta provision bọ̀ náà wọ́n làwọn fi lè gbé gbà kí láyé tó ń rà ń sìn àwọn information tó máa ń fẹ́ tẹ́tí gbọ́ nìyẹn wọn kì í Ìròyìn fẹ́ tí tẹ́tí wọ́n máa ń gbọ́ gbọ́ iye ni èèyàn tó pé fẹ́ pa mo ṣe lọ́la. the news that will help them to achieve their destiny. Lastly, Ní àkótán, they don't stay without praying and fasting. wọn ò kí ń dúró láì gba àwẹ̀ àti àdúrà. Níbi tó o bá ṣẹ́ ogun ayé rẹ dé lọ mo ti gbé. It is where you stop with the battle of your life that your children will pick it from. Níbi tó o bá ṣẹ́ dé It is where you stop in the battle of your life. ọmọ wa gbé ń bẹ̀. Your children will pick it from there. Mọ tó o bá ṣẹ́ tán But if you finish with the battle, ọmọ náà ò ní rí kankan bẹ́lẹ̀. your children will not fight any Iṣẹ́ rẹ ni battle. ọmọ máa gbé jáde. Your children will come out with success. Ẹnìkan gbóhùn mi. Somebody is hearing my voice. Tí àmì rẹ̀ bá la ẹ̀gbẹ́ ọ̀tún àti òsì kọjá. If your amen can be so loud, Àkókò rẹ̀ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. your time will not go. Amen, amen, in Jesus' name. Fire. Ẹnìkan gbóhùn mi. Somebody is hearing my voice. Listen, Ẹ àwọn tẹ́tí tó lé sílẹ̀. àkókò wọn Those that pursue their time, wọn kì í gbẹ́kẹ̀lé testimony àná. they will not rely on yesterday's testimony. They always eager to get a new testimony. Wọ́n máa ń gbọ̀ǹgbẹ́ láti rí ẹ̀rí tuntun. Wọ́n gbàgbé táwọn achieve lánàá for yesterday. Do not forget wọ́n ti nǹkan tó ṣe tó àṣeyọrí tó They nílànà believe ó jẹ́ ti the tàná. yesterday achievement is for yesterday. Wọ́n gbàgbé pé àṣeyọrí àná ó jẹ́ ti They tàná. must have another one Wọ́n today. gbọ́dọ̀ ní àṣeyọrí And òmíràn ní òní. they will still be eager to get another one Wọ́n tomorrow. máa ń gbòǹgbẹ́ láti ní ẹ̀rí mìíràn ní ọ̀la. Lé àkókò ẹ̀. Pursue your time. Ẹ̀yin ọmọbìnrin, You, àdúrà mo lọ gbàdúrà lórí òkè. I went to the mountain to pray. Mo ní Olúwa, I said, Lord, mo fẹ́ kí àwọn tenant máa reduce nínú ìjọ yìí. Kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa kọ́ ilé. I want tenants to be reducing in this church so that people can start building their own house. Olúwa dẹ̀ ló ń ti gbọ́n. And the Lord said he has heard. Mo ní mo fẹ́ kàn tí ń fẹsẹ̀ rìn máa reduce. I said, I want the number of people that walk with their foot to Kí Ọlọ́run reduce. máa ra mọ́tò fáwọn èèyàn. That the Lord should begin to buy cars for Olúwa people. sọ fún pé òun ti gbọ́n. And the Lord said he has heard. So sometimes maybe some years back, be 2 years ago or bóyá 2 or 3 years Ní ago. nǹkan bí ọdún méjì sẹ́yìn, Mo ní ààyè fún àwọn youth. Máa ní time for máa jókòó tí I do have time for the youth. Máa ń sọ fún pé no bẹ́ẹ̀ tí ẹ kàn pọ̀ tẹ́ ẹ lọ́kọ yìí is enough. That Bóyá you have just plenty that you do not have Ní husband year is yẹn, enough. That bí year, ẹni pàṣẹ competition of marriage. it was as if we were doing wedding competition. Kọ́dún tó parí, Before the end of this year, ẹ máa rí amamasi competition wedding láàrin àwọn ọmọbìnrin we àti àwọn will do ọmọkùnrin. competition of wedding between our female and male Ìwọ tó youth. ti yẹ kó lọ́kọ tó You lọ́kọ that get you're ready. supposed to have gotten husband, be ready. Torọ́dún yìí ni máa commission wedding ẹ. Because this year I'm going to commission your wedding. Lọ́kọ́lẹ̀ I'm not Go making and mouth. write it down. Mi ò fọ́ ẹnu. Mo ń sọ tí Olúwa bá mi sọ. I'm telling you what God has spoken with me. Please, Ẹ jọ̀wọ́. Ọlọ́run fẹ́ kó o pursue àkókò ẹ̀ báyìí. The Lord wants you to pursue your time. My time is my time. Àkókò mi ni àkókò mi. Bí mo dẹ̀ ṣe wà ẹ́, As I am, kí mò ń kánjú fẹ́ lọ sí lọ́run. what am I Kí mò ń wá am I in haste to go heaven? making, being next to go to heaven? No, mi tí Jésù ò bá tí ì dé kò yá. If Jesus tarries, Torí àkókò mi máa lò mọ́ dẹ̀ máa ní ìtàn. I am going to make use of my time and I'm going to have my own story. Àwọn kan máa ka ìtàn mi. Some people will read my story, Ìtàn rere mi. my good story. Mo ka ìtàn àwọn kan. I read the story of some Àwọn kan people. ó ka ìtàn mi. Some people will read my whole story.
kì í ṣe ìtàn pé àkànṣá àwọn kan kà ń kọ́nà gbogbo ayé ló máa ka ìtàn mi. It's not a story that people will be reading in corner, but No, the walk whole here, sókè world will báyìí. read my story. Raise up your right hand. pariwo jẹun tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ. Shout more than the person beside you. pariwo jẹun tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ Shout lọ. more than the person beside you. ohun tí kọ́ọ̀mù mi ò ká sọ bẹ́ẹ̀. ẹ ò mọ̀ ti sọ̀rọ̀. ohun tí agbára mi ò lè achieve. Everything that my power cannot ẹ̀yin achieve, ọ̀run ẹ gbà á lé mi lọ́wọ́. I will release it unto me. Jésù Olúwa wa. In Jesus' name, my Lord. Dídúmà. Rise to your feet. Pursue your time. Lé àkókò rẹ. Ọlọ́run mi fẹ́ fáwọn èèyàn ní àkókò wọn báyìí. My God wants to give some people their time. Gbogbo tó o mọ̀ pé ó yẹ kó o ti ní tó o ti ní. Everything that you know that you are ought to have, but you do not have. Get ready now to have them. Gbáradì láti lè ní wọn. Bàbá mi ní kí n pìpì àyín lẹ̀. My father said pé kí n gbà ẹ́ láradì. Àdúrà méjì péré la fẹ́ gbà. We have just 2 prayer points. Dìde tó bá jìkò. Rise to your feet if you are sitting down. Tàbá gbà tán, After the prayer, a wá jẹ Holy Communion. you now eat the Holy Communion. Tàbá jẹ tán, After the Holy Communion, ẹ máa wo tó máa tẹ̀lé lẹ́yìn you will ẹ̀. see what will happen. Ẹ máa wo àìsàn tó máa jáde. You will see the sickness that will be Ẹ máa coming wo out. àwọn tí ọ̀nà wọn dí tọ́nà wọn máa You will là. see the people that will be seeing Ẹ̀yin breakthrough. tí ẹ̀ ń wojú Olúwa fọ́mọ, ẹ You máa that you ẹ máa are retí seeking ẹ̀. the face of the one for the fruit of the womb. Gbogbo èèyàn dúró dáadáa. Everybody stand right. Kẹ́nikẹ́ni má jókòó. Nobody should be seated Láì jẹ́ pé olóyún tàbí o jẹ́ except àwọn if you are pregnant or you are. kó pariwo àdúrà tí mo gbọ́ yẹn. Shout this prayer. Mo fẹ́ gbáriwo yẹn látẹ̀yìn. I want to hear the Ẹ shout. pariwo the noise àdúrà from tí mo the gbọ́ back. yẹn. Echo Gbogbo ẹ this tó ń fi prayer. àkókò mi ṣòfò. Everyone that is wasting my time, Ẹ fi àyànmọ́ mi lẹ̀. leave my destiny. Gbogbo ẹ tó ń fi àkókò mi Everyone ṣòfò. who is wasting my time, Ẹ fi àyànmọ́ mi lẹ̀. leave my destiny. Ó yẹ! Fire in Jesus. Tàbí ìṣe. Kì í ṣe àṣà tàbí It ìṣe. is not a culture or a deed. Ẹ ṣiṣẹ́ yẹn dáadáa. Do the work very well. Ẹni tí ó mú ìran mi The ṣẹ person lọ́dún. that will make my vision to Ẹni tí come màá to bá pass. pàdé tí ìran mi ó fi ṣẹ The lọ́dún. person that will come across that will make my Olúwa vision to come to connect pass. mi mọ́. Lord, connect me with such a person. Ẹni tí ó mú ìran mi The ṣẹ. person that will make my vision to Èmi come to Peter pass. Ọládẹjọ́. I, Messiah, will Olúwa Lord, connect mi mọ́. connect Ó me yẹ! fire in Jesus' name. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Mi ṣe pé fún ọ I am not cursing you. tó bá mísì àdúrà yẹn If báyìí. you miss this prayer, Olúwa ni mọ́tò tó fẹ́ rà ò ní rà. that car that you want to buy, you will not buy it. Ilé tó fẹ́ kọ́ yẹn ò ní bọ́ sí. The house you want to build, you won't be able to build it. Mi ṣe pé fún ọ. I am not cursing you. Olúwa ni kò ṣiṣẹ́ yẹn báyìí. The Lord said you should do the work this way. Wà á ká orúkọ Jésù. You call the name of Jesus. Ìwọ ló mọ tó fẹ́ rà You lọ́dún. are the one that knows what you want to do this Ìwọ year. ló mọ tó fẹ́ ṣe lọ́dún. You are the one that knows what you want to do this year. Olúwa Lord, mo ní má ìgbékọ́dù tó pa fẹ́ ra mọ́tò. I have your mind that before the end of this year, I want to buy a car. Olúwa kò gbọ́dọ̀ yẹ lọ́dún yìí. Lord, it must not
be missed. bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ yẹ lọ́dún yìí. It must not be missed. tó bá ti sọ bẹ́ẹ̀. Once you do it that way, wà á máa jáde bọ̀ pẹ̀lú you will be ìgbàgbọ́. coming out with faith. mọ́ fi sínú basket. Do not drop it in the basket. orí pẹpẹ ni o jẹ́ kọ́wọ́ rẹ Drop kàn. it on the altar. Let your hand touch the jẹ́ kí altar. ọwọ́ rẹ kan pẹpẹ. Let your hand touch the ẹ altar. jẹ́ ká pa fáànù yìí. Let this fan be switched off. please wà á fi ọwọ́ yẹn wà á fi sórí pẹpẹ. You will allow your hand to touch the Olúwa. altar. Lord, mo fẹ́ travel lọ́dún yìí. I want to travel this year. ìran tí mo ní fọ́dún yìí ni. That is the vision I have for this Olúwa year. jẹ́ ó ṣẹ. Lord, let it come Listen, to pass. everybody. Ẹ tẹ́tí sílẹ̀ gbogbo tó o ènìyàn. bá sọ tán. When you finish with it, listen everybody listen. tó o bá ṣiṣẹ́ tá a ṣe yìí tán. when you finish this work that we are tó o bá doing, jẹ́ ń jẹ alẹ́ olúwa. when you hear the Holy Communion, wà á lọ bẹ̀rẹ̀ process travel padà. you go and start your traveling process. ẹ já àwọn bóyá ọlọ́run parọ́ lẹ́nu mi tàbí èmi ni mo nírọ́ tàbí ọlọ́run lóòótọ́. Let's see if God is lying or God ẹ is já wa lying wò bóyá through me. lóòótọ́ ni ọlọ́run sì jẹ́ olóòótọ́ sọ̀rọ̀ Let's yẹn. see truly if God is still faithful. jọ ṣe bẹ́ẹ̀ dáadáa o. Do it very well. orúkọ Jésù. God, the name of Jesus. mi ní kó o pariwo tó fẹ́ rà sí ayé. I didn't say you should shout what you bọ̀ want to sọ do, sí etí rẹ̀. but say it to the hearing of ó máa God. ṣe. He's going to do kí it. nàìjíríà yí dande. kí nàìjíríà turn upside Even down. if Nigeria should turn upside down, ohun tó béèrè ò ní yẹ. that which you ask will not kò be dẹ̀ ní missed. ju ọdún yìí lọ. And it will not be more than this year. are you ready sir? Ṣé ẹ ti ṣetán? are you ready ma? Ṣé ẹ ti ṣetán? ó yẹ 1 2 go. wá Whatsoever they come wípé here, wàá lò ó fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyá. that you use it for signs and wonder. gbogbo ẹni tó tẹ́wọ́ síwájú yìí. Everyone that is stretching for their hands, ìyanu tó wà ní covenant holy communion. the covenant of the Holy Communion, àṣẹ ni lórúkọ Jésù. ó yẹ kó bà ní ẹ bá. it shall come upon you in Jesus' name. Amen. In Jesus' name. Fire. sorry bring the bread. make it snappy bring the bread. wait make it snappy I'm waiting. baba ọmọ ẹ̀mí mọ́ mo ya búrẹ́dì sí mọ́ ní orúkọ tí bàbá tí ọmọ àtẹ mú. Amen. gbogbo ọkàn tó bá jẹ́ Every that shall partake kí in it, àlàáfíà látòkè wá. let peace from above. àwọn tó ní àìsàn kí àìsàn jáde. People that are sick, let them be free from àwọn their tí ọ̀nà wọn sickness. dí kí ọ̀nà wọn là. Let them be raised. àwọn tó ń wojú Olúwa fún ọmọ ní orúkọ tí bàbá tí ọmọ àti ẹ̀mí mọ́ lórúkọ Jésù olùgbàlà ọlẹ̀ kó sọ nínú wọn. Amen. àwọn tí ọ̀nà wọn dí kí ọ̀nà wọn máa là lẹ́ẹ̀kan náà. Amen. àwọn tán kọ́ létí kan lọ parí ilé wọn. Amen. àwọn tán fẹ́ físà kí físà yẹn tẹ̀ wọ́n lọ́wọ́. Amen. kí ìlérí Ọlọ́run kó ṣẹ. Amen. kí ìlérí Ọlọ́run kó ṣẹ. Amen. máa bèrè tó fẹ́. Be asking for what you want from God. gbogbo búrẹ́dì yẹn ni kẹ́kọ̀ọ́ wa. a gbọ́dọ̀ yà sí wọn. For in Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gba àdúrà. Bàbá gbogbo ọkàn tó bá mú nínú àkàrà yìí. Lord, every soul that shall partake in this bread, Jẹ́ kí àlàáfíà kó wà. let there be peace in their life. Jẹ́ kí ìlérí kó ṣẹ. Let your promises come to pass. Bí wọ́n sì ti ń jẹun, As Jésù they mú shall be àkàrà. eating. Ó sì súre, ó sì bù ú, ó sì fi fún wọn. Ó wí pé gbà á jẹ́ èyí ilé ara mi. Ó sì gbé aago nígbà tí ó súre tán. Ó fi fún wọn. Gbogbo wọn sì mu nínú rẹ̀. Ó sì wí fún wọn pé èyí lé ẹ̀jẹ̀ mi tí májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn. Lóòótọ́ ni mo wí fún yín, èmi kì yóò mú nínú èso àjàrà mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi ó mú ní titun ní ìjọba Ọlọ́run. Nígbà náà ni wọ́n sì kọ orin kan
wọ́n sì jáde lọ sí orí òkè Ólífì. Jésù rí wípé gbogbo yín ni yóò kọsẹ̀ lára mi lí òru náà, nítorí tí a ti kọ̀wé rẹ̀ pé èmi ó lu olùṣọ́ àgùntàn á sì tú gbogbo àwọn àgùntàn. Nítorí èyí gbogbo ẹnikẹ́ni tó bá ní ẹ̀ṣẹ̀ sí Kristi èyí tí a fi kọsẹ̀ sí, kí ìdáríjì kó wá láti Calvary, Amen. kí ẹ̀jẹ̀ Jésù kó fọ̀ ọ́ mọ́, Amen. kí ìlérí Ọlọ́run kó ṣẹ, Amen. kí ọkàn àwọn ènìyàn kó balẹ̀, Amen. kí á dẹ̀ yìn ní ìkẹyìn. Amen. Bẹ́ẹ̀ ni yóò rí. Amen. Listen everybody. Ẹ tẹ́tí sílẹ̀ gbogbo ènìyàn. One bread is meant for one person. Àkàrà kan wà fún èèyàn kan. Only one person. Fún èèyàn kan. I didn't say you should eat it now, Mi ò ní pé kí ẹ jẹ́ but you báyìí. will have one Wọ́n máa mú ẹyọ kan. and you begin to pray Ó sì máa bẹ̀rẹ̀ sí ní till gbàdúrà. we serve you the wine as well. Títí tí a máa fi fún wa ní ọtí wáìnì náà. Pray until we start. All of us will eat this bread and the wine at the same time. Gbogbo wa ni a máa jẹ àkàrà àti wáìnì náà papọ̀ ní ẹ̀kan náà. But immediately they gave you the bread, Ní kété tó bá ti fún ẹ ní àkàrà you náà, begin to pray. ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. What are the prayer points? Kí ni àwọn àdúrà náà? The first prayer point Àdúrà àkọ́kọ́ ni pé is your target, your challenges now. ó jẹ́ ohun tí ò ń dojúkọ. The second prayer point Àdúrà kejì ni wípé is your time. ó jẹ́ àkókò rẹ. What you're supposed to have that you don't Ohun have. tó yẹ kí o ti ní ṣùgbọ́n tí o ò ní. Don't make mistake. Má ṣe ṣe. If you are Àṣìṣe. looking for the fruit of womb, that's your challenges. Tí o bá wojú Ọlọ́run fún èso tinú, If you ìdojúkọ rẹ if you have nìyẹn. challenges about your job, that's your Tó bá ní challenges. ìdojúkọ lórí iṣẹ́ rẹ, ìyẹn jẹ́ It's ìdojúkọ different rẹ. to what you want. Tó bá jẹ́ pé It's different to what you ó want. yàtọ̀ sí ohun tí o fẹ́. What you want is different to your challenge. Don't miss Ohun tí o them. fẹ́ yàtọ̀ sí ohun tí ò ń dojúkọ. If your children is they are your challenges, pray for your children. Táwọn ọmọ rẹ bá jẹ́ ohun tí ò ń dojúkọ, gbàdúrà fún àwọn ọmọ rẹ. But after that, you now ask for what you want, like long life, like money, like breakthrough, like whatever you want. Lẹ́yìn yẹn wà wá gbàdúrà fún And if nǹkan you tó don't have fẹ́ any bóyá other owó prayer point àbí again, mọ́tò If you tàbí don't have any other ìfọ̀kànbalẹ̀. prayer point again, Tó bá wá ní continue àdúrà repeating kọ̀ọ̀kan it, repeating it bẹ̀rẹ̀ until sí here máa go. gbàdúrà Start yẹn lọ títí eating. tó máa fi gbọ́. Don't pray and be Jẹ́. tired. Má ṣe gbàdúrà kó wá rẹ̀ ẹ́. Continue praying. Máa gbàdúrà lọ. One bread is for one person. Àkàrà kan wà fún èèyàn kan. Okay? Bàbá mo yà á sí mọ́ ní orúkọ tí wọ́n máa I tẹ̀ mí mọ́. sanctify it with the name Gbogbo of the ọkàn tó Father bá and mú the Son. nínú àkàrà yìí Every tó jẹ So nínú that omi ara partaking àti in ẹ̀jẹ̀ rẹ kí ìwòsàn ojúkorojú kó wà. let there be physical illness. Bàbá kí ọ̀nà tó dí kó máa là. Let there be breakthrough. Ní ìjọba rẹ ká bá ọ jẹun Jésù. In your kingdom we shall dine with you. Mo ya wáìnì náà sí mọ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wọnú ẹ lọ. Sanctify the wine with the Kí blood. ìlérí kó ṣẹ. Amen. Gbogbo yẹn máa dìde dúró tó bá ti ń gba àkàrà ẹni o. Wàá máa Everybody will gbàdúrà. rest Ó on yá. their feet while they were receiving the bread. One for one person. One bread for one person. Oh yeah, please. Choir. Kí ló lè wẹ̀ṣẹ̀ mi nù? Kò sí lẹ́yìn ẹ̀ṣẹ̀ mi nù. Kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. I bless you as your prophet. Mo I bless you as your prophet. bùkún fún ẹ gẹ́gẹ́ bí wòlíì You will rẹ. celebrate in Jesus' name. Ó máa ṣe àjọyọ̀ lórúkọ Jésù. In the name of Father, Lórúkọ ti Bàbá, in the name of ti Son, Ọmọ, and the Holy Spirit. àti Ẹ̀mí Mímọ́. You are free today Ó ti gba ìtúsílẹ̀ lórúkọ from Jésù. any infirmity, Amen. sickness, Gba ìtúsílẹ̀ kúrò nínú àìsàn. barrenness, Nínú jobless, àìríṣẹ́. anything called atata. Gbogbo tí à ń pè You are ní free heart today. attack, ó ti gba ìtúsílẹ̀ ní ọwọ́ wọn. Anything called fibroid Ohun tí à ń pè ní fibroid, is over today. ó ti dé òpin lórúkọ Jésù. In the name of Father, Lórúkọ ti Bàbá, in the name of Son, ti Ọmọ, and the Holy Spirit. àti Ẹ̀mí Mímọ́. 1 Kings chapter 19 verse 7 and 8. Ìwé àwọn ọba kìíní orí kọkàndínlógún. After he said, áńgẹ́lì Olúwa sì tún padà wá lẹ́yìn kejì. Ó sì fi ọwọ́ tọ́ ó wí pé dìde jẹun nítorí tí ọ̀nà náà jìn fún ọ. Ó sì dìde, ó sì jẹun, ó sì mu, ó sì lọ lí agbára oúnjẹ yìí lí
ogójì ọ̀sán àti ogójì òru sí Erobu Òkè Olúwa. Means after today's Holy Communion service, lẹ́yìn oúnjẹ alẹ́ olúwa ti you òní will go places. ó máa lọ síbi gíga. According to the Bible, ní ọ̀nà náà jìn. He said the road was far. Me, you will not die young. èyí tó túmọ̀ sí pé ò ní kú ní kékeré. I said, you will not die young. ò ní kú ní kékeré. You will not die young. ò ní kú ní kékeré. And the angel of the Lord came again the second time and touched him and said, arise and eat, because the journey is too great for thee. And he arose and he did eat and drink. Gbogbo ẹ̀yin iṣẹ́ tó stand still. Gbogbo ẹ̀yin iṣẹ́ tí ò move forward. Báyìí ni ó torí pé ọkùnrin jẹ rárá Jésù. I am commanding your business. And you today, you will move forward. You that are entitled to promotion in your working place. You are entitled to promotion. Personally, your own personal business supposed to move forward. You must promote it. Because you are here today. Bíbélì sọ pé nígbà tí wọ́n sì kọrin tán, wọ́n lọ sí òkè. Gbá! Ìwọ tó yẹ kán ti promote, wọ́n promote ẹ̀ látẹ̀lé lọ. Mo wí lórúkọ Jésù. Bí o ti lọ, ọ̀nà ò ní dí mọ́ ọmọ màmá rẹ̀. Kò sẹ́ni tó ń jẹ oúnjẹ alẹ́ Olúwa àti ọ̀rá ni. Gbogbo ọmọ náà ń tẹ́wọ́ síwájú mà. Látòní lọ ara ò ní ní ọ lórílẹ̀‐èdè yìí mọ́. Orere gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ ṣe àmì nínú ìrọ̀rùn lẹ́ẹ̀tì máa ní. Ọ̀dà owó ò ní dán ọmọ. Ọ̀dà àlàáfíà ò ní dán ọmọ. Wàá rí bá ti ṣe. Wàá rọ́nà gbẹgbà. O ti lè máa jẹ́ only communion anyway, I don't want to know. But ètò jẹ́ńbí lónìí, ó fún ọ ní àlàjá. I don't want to know if you be eating only communion anywhere, but because the one you heard today will give you breakthroughs. I don't like that amen. I say we give you breakthrough. I want that amen. That brother, you are not saying amen. I say you receive breakthrough. That sister, I am talking to you. God sent me as a prophet. This 1 Kings chapter 19, 7 and 8. He said, eat and go. And after eating, the prophet went to the mountain of Europe, the mountain of God. Ìtumọ̀ rẹ̀ ni pé mo gun òkè bí wòlíì lẹ́à pa mo sọ̀rọ̀ torí pé ohun tí a ṣe lẹ́ni ohun Olúwa látòrí òkè ni. Pààlìà látòní lọ wálẹ̀ mọ́. Torí ẹlẹ́kìí sí àṣà tàbí ìṣe ohun Olúwa ni pé ó di májàmú lónìí wálẹ̀ mọ́.